Bálàjàrá mọ́tàlá ìyẹ̀kú ọdún mo ní sọ́lá òkú yèédùn wọn dókítà Ọwọ́ṣọ́ ló ní ó ṣàmì àdúrà ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ ọdún láyé o. Kórí jẹ́ pẹ́ bí mo pẹ́ ṣe ń pẹ́ o kórí jẹ́ gbó kórí jẹ́ tán kẹ́ máa yán kú kèyí máa jáṣe mọ́ kèyí máa jáṣe mọ́ kèyí máa jáṣe mọ́ o. Ó mọ ọbẹ̀ ìran ọbẹ̀ níbẹ̀ ṣu àtẹ́lẹsẹ̀ níbẹ̀ náà o. Ó mọ ọbẹ̀ ìran ọbẹ̀ níbẹ̀ ṣu. Kówó ẹ mọ́ kó jíire lò pólé o. Bó bá wà fèrè máa jó kó jíire nísàlẹ̀. Bẹ́ẹ̀ mọ́ jíire bí ò jíire mi ò mọ̀. Bálàjàrá mọ́tàlá àmọ́ pé bá ti jíire àbùṣebùṣe. Ọmọ Kọ́hìndé o mo ní Sọ́lá Ọwọ́ṣọ́ mẹ́bí wọ́n náà ní kí wọn ọdún ẹ̀ lóde. Ọdọọdún la mi rórógbó ọdọọdún la mi ráwùsọ ọdọọdún lámọrin wò bí irun. Mo ṣe bínú pé mo bá ọ lóye mo pè ọ lórúkọ orúkọ la fi pọ̀ Báládé orúkọ la fi pé lóye lóye. Aya Aláàjì Dr. Sirajudeen mẹ́bí wọ́n náà ní kí n. Aya Ọwọ́ṣọ́ òkú ọdún òkú ọdún ó sì kó àṣeyẹ. Aya wọn nílé ṣàdákùn mọ́ gbọ́ dídùn ẹnu mi oyin mọ́ tiẹ̀ nínú afárá ekulu mọ́ tiẹ̀ lálàyé èrè òjò láwọn àmọ́ tiẹ̀ nínú ọ̀pá ẹ̀yìn orí ọdún onídé ká mọ́ tẹ̀rín wò bí irun. Ọmọ wọn ní Gbagura mẹ́bí wọ́n náà ní kí n. Ìkòyí ẹ̀ṣọ́ tún ní ọmọ adílẹ̀ ẹ̀dógún nínú ilé àwọn bàbá tó gbé bí ọlọ́mọ kú ọdún. Ìsẹ́yìn orò ọmọ ẹbẹ̀ dí ilé tó mọ̀kọ́ ní ìṣẹ̀lẹ̀ àwọn yèyé tó gbé bí ọlọ́mọ. Mama Zainab Àjọkẹ́ mẹ́bí wọ́n náà ní kí n. Mama Àwùjọlá òkú ọdún o ẹ̀yin ò wá ní fọdún ìṣó òpin lágbára Ọlọ́run ọba. Grandma Lisa pé kẹ́mẹ́bí wọ́n náà ní kí n. Grandma Yọ̀mídé o àánú Olúwa. Grandma Zinata mọ̀ pé dákun mọ́ dá gọ́ọ̀jọ̀gọ́jọ̀. Grandma mo fi yìn f'Olúwa o ìwọ wá ní fọdún ìṣó òpin lágbára Ọlọ́run ọba. Ikú ọmọ níjà ọgbà lọ́wọ́ àwọ̀dún ẹ̀ lóde. Pẹ́pẹ́pẹ́ lòun ṣe ń lé àárọ̀ o àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ mi tẹ̀ ẹ̀ náà. Ìwọ ò wá ní fọdún ìṣó òpin lágbára Ọlọ́run ọba. Ó mọ ní tọ́nà ó sáré ọmọdún ẹ̀ lóde. Ẹ mọ̀ bẹ̀rẹ̀ ọ̀bẹ níbẹ̀ ṣu àtẹ́lẹsẹ̀ wọn ti mọ bẹ́ẹ̀ náwó ara pápá lábẹ́ tìbí kìjàkìjà lábẹ́ ṣin. Òjòjò níṣòwò kó mọ̀lẹ́ náà jà àkókò kò lárọ̀ tá lé. Ẹ̀yin ò wá ní fọdún ìṣó òpin. Gbàgúrà ṣá nílé o lẹ́gbàá aláké. Gbàgúrà níṣẹ́lẹ̀ àwọn bàbá ẹ̀yìn. Èmi mọ̀ bọ́ tí kó kílé àwọn bàbá rẹ̀ tó fi ń fún ni lówó. Ọmọ ọ̀dọ́ àgà mọ́ gbọ́ o ọmọ àgà méjì ọmọ olúkúmọ̀gẹ́ náà kó kílé àwọn bàbá rẹ̀. Ọmọ ajá dúdú ilé ìwò tí ń gbó wẹ́wẹ́ bẹ́ẹ̀ ni kò gbọ́dọ̀ buni jẹ nínú ilé àwọn bàbá rẹ̀. Ọmọ ẹlẹ́rẹ̀ mẹ́fà o ọmọ òru la ṣe kà ọmọ ajífìjà lọ́dàkùn mọ́ gbọ́ dídùn ẹnu mi. Ọmọ bónílé òsùn bá apẹ́lẹ́kùlé onílé òun amúnílé lọ. Ẹ̀gbá ọmọ èrò lọ́kọ̀ mọ́ olúgbọ́njọ́ bí ọmọ asẹ́tì mú mi kíkan. Ẹ̀gbá ọmọ yùn lòrò kúkú ké. Ọmọ líṣà bí ọmọ agbógbà àkàlà. Ọba márùn níbẹ̀ lòdì Ẹ̀gbá alákèmí bí gbogbo wọn ni wọ́n dádé. Olúbàrà ọba ni Àgùrá ọba ni Ọ̀ṣìlẹ̀ ọba ni Aláké Ẹ̀gbá ń kọ́ ṣe bẹ́ẹ̀ lálàáfíà rọ̀bà ní ìṣe. Ẹ̀gbá mo dé tí mo sẹ́yìn orò kí n sẹ́tẹ̀ eégún mọ́nú. Òṣìlẹ̀kùn palẹ̀kùn dé ni wọ́n kó kílé àwọn bàbá ẹ̀yìn. Ìkòyí ẹ̀ṣọ́ tún níyìn o Ìkòyí ẹ̀ṣọ́ máa gbọ̀nyìn. Yanbi lólú níyàn máa lérí ikú kógun. Ogun àjàwẹ̀yìn nímúlẹ̀ Oníkòyí wù mí o. Ogun ojoojúmọ́ nímúlẹ̀ bàbá yín sú mi lọ. Ọmọ kúròǹdó ọmọ sùròǹdó Ìkòyí kì í gbọ́fà lẹ́yìn iwájú ni bàbá ńlá bàbá yín fi gbọ́ta. Ọmọ gbélé o ọmọ gbégbẹ́ ọmọ gbégbòrò bàbá yín ló gbé Ìbàdàn nínú ilé àwọn bàbá rẹ̀. Ìkòyí ẹ̀ṣọ́ o ọmọ adílẹ̀ ẹ̀dógúngún ti tó lọ. Òkú ọdún o màmí alá
mọ̀ pé ó kú ọdún ó sì kú àṣẹ ẹ̀ ó wá dìlé àwọn yèyé tó gbé bí ọlọ́mọ Ìsẹ́yìn ṣá ní ilé o Ìsẹ́yìn orò ọmọ ẹbẹ dí ilé tó mọ̀ kan ọjà ńlá mọ̀sán ọ̀dàbàmọ́dì ọmọ romi ò pagi ọmọ romi ò pọ̀pẹ́ ọmọ odò àgbàrá tó lálù sẹ́yìn ìjà o kékeré sẹ́yìn òwú ni wọ́n ká àgbà sẹ́yìn aṣọ ni wọ́n hùn ọ̀dọ́mọdé sẹ́yìn òkè ni wọ́n fi ṣe nínú ilé àwọn yèyé rẹ̀ níbi ewé ti járí ìkẹ́ o òkú ọdún o máa mi ẹ̀yin ò wá ní fọdún èyí so òpin lágbára Ọlọ́run ọba ọkọ rẹ ló ní kí wọ́n mọ̀ kí ọmọ èje mẹ́jọ Alhaji Dr. Surajudeen ọ̀wọ́ ṣọ́ ló kú ọdún o wọ́n lẹ̀ kú ọdún wọ́n lẹ̀ sì kú àṣeyẹ ọmọ rẹ Zainab Àjọkẹ́ Àwùjọlá wọ́n lẹ́yìn ọmọ ní fọdún èyí so òpin ó ní kó mọ̀ ní jáyìn gbà lọ́wọ́ wa gbogbo àwọn ọmọ pátá náà ní mọ̀ kí ọmọ èje mẹ́jọ Àlísù Àpèkẹ́ o pẹ̀lú Zinat mọ̀ pé wọ́n lẹ̀ ti sọdún ìyóhùn ni wọ́n lẹ̀ mọ̀ ní fọdún èyí ṣòpin happy birthday to you o màámi àmọ̀ pé tí sọjọ́ bí lónìí mo wá kí kórí jẹ́ ẹ̀pẹ́ láyé kẹ́ẹ̀dàgbà kẹ́ẹ̀dógbó lágbára Ọlọ́run ọba tọ́ba wọn níta ló ń kọrin èwì sétí gbọ̀nyìn Òṣùpá kéwì lèmi ń jẹ́ èmi la fíjà kéwì tí wọ́n ń wí àfíjà kéwì tó gbòde o. ó mọ ọbẹ̀ ìran ọbẹ̀ níbẹ̀ ṣù àtẹ́lẹsẹ̀ níbẹ̀ náà o ó mọ ọbẹ̀ ìran ọbẹ̀ níbẹ̀ ṣù.